ti rí nù jàre. Alẹ́ ìsìnlẹ̀ ní fi tọ́tí. Khairu wa min dhahabi. Ó olórí ti bóyá àti fàdákà. Ó kọ́ tó lè. Ìyẹn ló jẹ́ kí n sọ fún àbá ìgbé inú òun ní báwọn pè rẹ̀. Inna tasmiyata al-awladi lis-sababi. Ó kọ́ tí wọ́n máa sọ ọmọ nílẹ̀ nílé àti gbèrè àti gbọ́ àfáà kan sọ ọmọ láyé ní màá nítumọ̀ ní sì máa nídìí. الاسم يفعل في دنيا الفتى أثرا. Ló kọ́ bá gbé tó bá jẹ̀bọ̀ yóò lápá lóbi sáyé. Yóò lápá o. فكتر نفسك خير الاسم واللقب سوسا. Ó kọ́ tó sọmọ rẹ̀ àti lápapọ̀ tó fura rẹ̀. Ẹ ní pẹ̀lú ní wẹ̀rẹ̀. Ìbá gbọ́dọ̀ kàtẹ́. Àwọn ọmọ ẹgbẹ́ wọn ní ìgbà yìí. Àbá àtọ́jà mọ̀ ká. Ìwé ìwé ṣe yèrè. Oògùn òṣìṣẹ́ náà ní. Lọ́rọ̀ kí ọlọ́run yẹn ṣe. Oòsì ní ya wèrè nínú ìwà àmì ní tọmọlọmọ wèrè. Èyí tí ó wèrè rẹ̀. Ọlọ́run fẹ́ràn. Ọlọ́run ni. Ìdí ọlọ́run ni. Ẹ̀rọ mi ní. Ẹni ọ̀rọ̀ bá gbà ẹgbẹ́ ọ̀rọ̀ lọ. Bí mo ti bí mo tẹ́lẹ̀. الوقت يمضي Nígbà wọn lọ yọ. فلا تلعب به أبدا. الوقت